Oh, ni kure. Mama se yawo ni mama lakaka ticket bayi. Ni mama lakaka. Fun mi je ninu foot of your labor. Ke mi fun e jenu. Ki lo se foot of your labor ti e o o wet e dada ni. When are you coming to Abeokuta? Eh, my cunning. Eh, Laura, ticket. This one, wear everything black for your body. Aso lasso ni mo wa o. Blacky. Aso lasso. Say, di blacky ti mo wa yi. Color lasso ni o. Ito ba lomo, loru iwa lomo o. Imi o, segbe keke, egbe ti mo segbe salatu ni o. Egbe salatu legbe wa o. Egbe salatu legbe wa o. Black blacky ti mo wa yi. Mo wa jade ni o. Mo wa jade ni o. Mo tori ama le akesi mi o. I mo yiri o. So ni mo fe se o. So ni blacky mo bo. You belong to where? I belong to God. I belong to God. I belong to God. Mo ba se so ni o. So ladies and gentlemen, go and get my